ẹ kú jẹ́jẹ́ àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa dúpẹ́ fún àánú àti ojúrere tí a rí gbà. A dúpẹ́ nítorí tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè, mú wa wà láàyè tí ó dára. A dúpẹ́ nítorí pé ẹ kà wá yẹ láti rí ọjọ́ ìṣẹ́gun mìíràn nínú oṣù àṣepé oṣù keje yìí. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́ni kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Ká jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Ẹni ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù keje, ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìbẹ̀rù Olúwa apá kìíní. Ìbẹ̀rù Olúwa apá kìíní. Àkọ́sórí sọ wípé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀ nípa ẹni mímọ́ ni òye. Ìwé òwe orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá. Ìwé òwe orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá. Nígbà tí àwọn bíbélì kíkà wà nínú ìwé Dáfídì orí kọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkọkànlá. Ìwé Dáfídì orí kọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkíní dé ìkọkànlá tí ó kà báyìí pé èmi ò máa fìbùkún fún Olúwa ní ìgbà gbogbo, ìyìn rẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ ní ti Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn. Gbé Olúwa ga pẹ̀lú mi kí o sì jùmọ̀ gbé orúkọ rẹ̀ lékè. Èmi ṣe àfẹ́rí Olúwa, ó sì gbóhùn mi, ó sì gbà mí kúrò nínú gbogbo ìbẹ̀rù mi. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Ọkùnrin olùpọ́njú yìí kígbe pé Olúwa sì dáhùn. Olúwa sì gbóhùn rẹ̀, ó sì gbà á nínú gbogbo ìpọ́njú rẹ̀. Áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Tọ́ wò kí o sì rí pé rere ni Olúwa. Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé. Ẹ bẹ̀rù Olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́ o, nítorí tí kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tí ó dára. Wá ẹ̀yin ọmọ, fi etí sí mi, èmi ò kọ́ yín ní ẹ̀rù Olúwa. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ẹsẹ̀ ìrántí wa tí òní fi ìdí rẹ̀ múlẹ̀ kedere wípé a nílò láti bẹ̀rù Olúwa tí a ò bá jẹ́ ọlọ́gbọ́n, tí a ò sì ní òye nínú ti ayé yìí. Olúwa béèrè pé ọmọ a máa bọ̀wọ̀ fún bàbá rẹ̀, ọmọ ọ̀dọ̀ a sì máa bu ọlá fún àwọn olúwa rẹ̀. Ǹjẹ́ bí èmi bá jẹ́ bàbá, ọlá tí ó tọ́ sí mi á dà. Bí èmi bá sì jẹ́ Ọlọ́run, ẹrù tí ó tọ́ sí mi á dà. Ìwé Málákì orí ìkíní ẹsẹ̀ ìkẹfà. Báwo ni a ṣe lè bẹ̀rù Olúwa? Bíbélì kíkà wa tí òní sọ fún wa àwọn ọ̀nà tí a lè fi bẹ̀rù Olúwa alágbára jùlọ. Ní àkọ́kọ́, a gbọ́dọ̀ gbé Olúwa ga fún irú ẹni tí ó jẹ́. Ìbẹ̀rù Olúwa pè fún dídúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà. Ìwé oníwàásù wípé Olúwa Olúwa wa orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Ìwọ ti gbé ògo rẹ̀ ga ju àwọn ọ̀run lọ. Láti ẹnu ọmọ ọwọ́ àti ọmọ ọmú ni a ti yan ìyìn nítorí àwọn ọ̀tá rẹ̀, láti pa àwọn ọ̀tá àti àwọn olùgbẹ̀san lẹ́nu mọ́. Nígbà tí mo ro ọ̀run rẹ, iṣẹ́ ìka rẹ, òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ti gbé kalẹ̀. Ìwé orin Dáfídì orí ìkẹjọ ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ní ọ̀nà kejì, a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé pátápátá. Àìní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run lè mú kí ènìyàn ṣàìgbọràn sí i. Gẹ́gẹ́ bí Ádámù àti Éfà, wọ́n sọ ohun tí Ọlọ́run sọ fún wọn, èyí tí ejò takò pátápátá. Nípa báyìí, wọ́n pe Ọlọ́run ní èké. Ìwé Genesis orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin dé ìkarùn sọ pé ejò wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kankan rárá, nítorí Ọlọ́run mọ̀ wípé bí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, ojú yín yóò là, ẹ̀yin yóò sì dàbí Ọlọ́run, ẹ̀yin yóò sì mọ rere yàtọ̀ sí búburú. Tí ó bá jẹ́ pé Ádámù àti Éfà ní ìbẹ̀rù Ọlọ́run nínú wọn ni, èṣù kò bá tí ní agbára láti tàn wọ́n jẹ. Níbí a lè rí i pé ní tòótọ́ ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ìwé òwe orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹwàá. Jósẹ́fù jẹ́ àpẹẹrẹ pàtàkì gẹ́gẹ́ bí ẹni tí ó bẹ̀rù Olúwa, tí ó fi ìbẹ̀rù Olúwa hàn. Ìdí nìyí tí ó fi kọ̀ láti gba àǹfààní panṣágà láti ọ̀dọ̀ aya olúwa rẹ̀. Òun kọ̀ láti ṣe àgbèrè. Ó sì sọ fún ìyàwó Pọ́tífẹ́rì wípé
kò sí ẹni tí ó jù mí lọ nínú ilé yìí o. Ọ̀gá mi kò fi ohunkóhun dùn mí o, àyàfi ìwọ tí í ṣe aya rẹ̀. Báwo ni màá ṣe ṣe ohun búburú yìí kí n sì ṣẹ̀ sí Ọlọ́run? Ìwé Jẹ́nẹ́sísì orí 39 ẹsẹ̀ 9. Bẹ̀rù Olúwa kí o sì pa àwọn òfin rẹ̀ mọ́. Nígbà tí o bá ṣe bẹ́ẹ̀, irú ìbùkún tí ó dé bá Jósẹ́fù yóò jẹ́ tìrẹ pẹ̀lú. Jẹ́nẹ́sísì orí 41 ẹsẹ̀ 14. Kókó àdúrà. Baba, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti bẹ̀rù rẹ ní tòótọ́, kí o sì fi ọgbọ́n rẹ kún mi ní orúkọ Jésù. Baba, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti bẹ̀rù rẹ ní tòótọ́, kí o sì fi ọgbọ́n rẹ kún mi ní orúkọ Jésù. Pọ́kọ̀ bá lọ sókun gbó lọ sọ́sà á padà sí elébùté, ibi tí a ó fi àdàgbà ètò ọ̀run ṣíṣí kíkà àti èyí sí. Olúwàbùkọ́lá Ayako, ayẹni rere, ìyá àwọn ọmọ rẹ̀ àti ọ̀rẹ́ ìyìn rere ló kà nígbà tí a máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.